الرحمن الرحيم. بسم الله الرحمن الرحيم. اتمنى يا صبي ليك يا بسم الله الرحمن الرحيم. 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 ẹni ọba jẹ́ mùsùlùmí láàrin yín lábẹ́ tẹ́ǹtì ni tí ọba wí tí ń wí ni ó practice islam rẹ. bismillahirrahmanirrahim. bismillahirrahmanirrahim. sẹ́ẹ̀mọ̀ pé àìmọ̀ ìsàkà àìmọ̀ ìsàràfà àìmọ̀ ìnàjìmọ̀dín àìmọ̀ ìsàkìrùdín ni wọ́n kọjá lọ nísìn wọ́n sì ń wò wá bígbà tí àbí wọ́n wo pàṣó nígbà tí ẹ̀sìn wọn ò yé wọn. gbogbo ẹni ló bá jọ mọ mùsùlùmí táwọn tó bí sáyé practice muslim tó bí tó ṣe páwọn tó bí àtọ mùsùlùmí ni wọ́n fi bí tó bá bá bàbá àti jókòó yìí kódà bí ò nílò jẹ́sẹ́ márùn lọ òun ló pè á jẹ́ wọn bá bíi ìjọba náà ọmọ rẹ. àmẹ́ni ó ṣe pé ìdajì ọ̀run kíkí ìdajì náírà máàlì ìdajì mobaàlì kí lọ́kàn àwọn akẹ́kọ̀ọ́ ń ṣe wá sí. dínú nàbí ṣe mohammed àbábárọ̀. àwọn bàbá wa ìmọ̀mú àgbà àwọn yẹn lápá kan lápá sí i. نعم المدية للفتى آثار. بابا سي كيني علي فينو مونتوني وابي اليوي ابقى كوكو كينا توري دا يسوا ارا يسوا ادولو ما سوا اولو فيري هاي سوا كوكو كالي ما سوا ẹsìn tá a gùn ká tó bímọ ẹgùn sí wa gílẹ̀kùn dàdú wa ní kí yẹn rà kọ̀ọ̀kan. a bàbá wa ìmọ̀mú àgbà. àyàmọ̀lọ́wọ́ ṣayájáwò. àwọn ni lọ́wọ́ ọ̀tún wa àwọn ni lápá àlàáfíà wa ọba yín pe ọlọ́run ọba bẹ́ẹ̀ ń bá ti pe ọlọ́run kó sì máa jẹ yín. amínà. òfin àdúrà mi bẹ́ẹ̀ bá pe ọlọ́run tí ọba jẹ́ nígbà tí ọ̀rọ̀ ayé wa ni. àwọn haúsá wo ọlọ́run dídí wọ́n ní allah. àwọn ibo àwọn wo dídí wọ́n ní chineke umeha ní ozanobua. àwọn yorùbá wo kí lágbèjú wa ní ọlọ́run ọba tí ó hun everybody. kò sí bó ti lè jẹ́ ọlọ́run bọ̀ wá mọ́. allah. àlà tó bá wù ọ máa dánú ayé ọlọ́run gbà wá wọn wọ́n bá wù ọ kó o ṣí fóònù báyìí kó o kó funfun mọ́ ẹ̀ kọ́ ilẹ̀ pa kó o kó o sí náílọ̀nù ọlọ́run gbà wá wọn. látàrí dàbà ánìláhàdí sí wà áléhà. àwọn méjìláàjọ wà ní kọ̀ǹpútà fílẹ̀ yìí àwọn méjìláàjọ wà bẹ̀rẹ̀ lójú ayé. ẹni ọwọ́ arajà àti ẹni ọwọ́ ajalè. ẹni ọwọ́ arajà ẹ̀dá òun mà ẹni ọwọ́ ajalè ẹ̀dídà mà ọlọ́run nìkan ni ọ mà níta ẹbí lè mọ ní láṣìírí rẹ̀ bá ti. o lè ń bẹni ẹni ó mọ́wọ́ lọ́wọ́ tó fẹ́ arajà bẹni ẹni tí ó sì ra àgbá kan tí ó dédé tí ó kàwọ́ lérí òun náà wọ́ arajà náà èèyàn ni ó sì ta fún. àti kọ́ lọ́wọ́ wọlé àwọn bàbá tí wọ́n jòkó lọ́tún lọ́sìn yìí àá wà níyì ọlọ́mọ yìí ẹ̀ta bá tọrọ ní ìlàdúrà lónìí ọlọ́mọ ṣàgbà. wọ́n rọ ayọ̀ lẹ́yìn lọ wàlà hadith
نارا والرعي ليل والحديث نهار أيما يا ونينو كمبيوتر ميلي أويت بابا داتا تبقى في الوجي ẹgbà pẹ̀lú ojú ẹgbà pẹ̀lú ọkà ẹgbà pẹ̀lú ara ẹgbà pẹ̀lú gbogbo jíjẹ́ páàtì bọ́dì ara wa tọ́lọ̀ ń bá fún yín ní 1,000,000 ní mark àwọn àwọn láti ìlọrin yéṣù máa fún wa ní 50 torí pé gbogbo tẹ́yìn ọmọ rí ní ìyàwó ò lè rí lọ́hùn. لاتاري كبا عن الحديث وآلها كمبيوتر بلي مولو سي كمبيوتر بلي جي اي بولو سي فو امو فو لاتي كمبيوتر بلي جي كمبيوتر بلي جي مو دوبا يلو امو فو ريزي واسا باي لاتاري كبا عن الحديث وآلها gbogbo àwọn tí máa ọgá náà sí rúdù fún báyìí ọlọ́wọ́n wọlé ìṣirò ara rẹ̀ yọ wọlé ara wọn lẹ́yìn yìí ọlọ́wọ́n ní fún yín pa. ẹjọ́ máa lọ bẹ́ẹ̀ ẹ má jẹ́ ojú tọ́lọ́hún ní òkú orí tẹ̀tẹ́lẹ̀ ẹjọ́ máa lọ bẹ́ẹ̀ púpọ̀ ẹ máa yáwá sáájọ́ ń tajà ní kọ̀pútà bìlẹ̀ mo kí yín púpọ̀ gbogbo yín pátá ni mo kí. Kọ́ni ẹ̀rẹ́ ti ta làbí dùn fún wa mo kí yín oníkókè àárín wa mo kí yín alágbóhùn wa mo kí yín ẹni tí ò ní gbàwẹ̀ tí ó sì sínú láàrin wa mo kí yín àmọ́ ọlọ́run dá ọ mà níjọ́ bá ti wọ sàárì rẹ ọ̀sà gbàgbò. Rárá ayò lẹ́yìnlọ́ wàlà àdé tó lárọ́. Àwọn kọ̀mpútà bìlẹ̀ ìjẹ́ ìgbẹ̀ wálé ní ìjẹ́ ní àwọn aṣọ ni pé òjìjì ní kú òjìjì òun ní kú bó sì já gbé bó ti rí nù lójijì lẹ́ẹ̀ka wo ni fesibúùkù lẹ́ẹ̀fà ní ogún ẹ̀lú nígbà á óò ẹni tí kú bẹ́ẹ̀ wọ́n ò rí tèmi náà bẹ́ẹ̀ wọ́n ò rí tiẹ̀ náà. Nàhánà tọ́rọ bọ́ ilá tọ́rọ bẹ́ẹ̀ lárí jẹ́ ọ́. Yẹ̀pẹ̀ ni wá yẹ̀pẹ̀ látún wá dà ṣé yẹ̀pẹ̀ ni wá tẹ̀tẹ́lẹ̀ látún wá di yẹ̀pẹ̀. Fàrúnà kana hasudu tahata ọmọ anaziro ọmọ. Gbogbo ń tàgbẹ̀ lọ́hùn ni láti wá lọ ká yẹ. Ìyá jẹ́mi àmúwá lìtúlà hayati. Àbá ni mo pe wọn tó ń kówó jọ fún gbogbo ìṣẹ̀mí ayé rẹ̀ owó gbogbo tó ọba ayé rẹ̀ ṣe owó ìlànà ọ̀rọ̀ Abiola ni. Orí méjì erébẹ̀ ni. Ìyá jẹ́mi àmúwá lì. Gbogbo wọn tó ṣe pé gbogbo ayé owó ló fi wá. Ìyá jẹ́mi àmúwá lì. Gbogbo wọn tó ṣe pé gbogbo ayé tó sá láyé owó ló fi wá. Ìyá jẹ́mi àmúwá lì. Gbogbo wọn tó ṣe pé gbogbo gbìyànjú rẹ owó ló fi wá. Ìyá jẹ́mi àmúwá lì. Wá owó báyẹn tí bá ti rí tó bá ti wá tó nǹkan bíi 50 ọmọdọmọ 50 máa wá bẹ̀rẹ̀ sí ní sin lọ́hùn tá a sọ fún ọ ẹwọ tí ń ṣírò ó sì fi 39 years ẹ lọ́hùn ní ipò láyé. Ìyá jẹ́mi àmúwá lìtúlà hayati.
أين الذي بالأمس كنا نجمع أين الذي بالأمس كنا نجمع Emi ni assignment
kaluku abo ole o se nto be lo sobi awon to wa lawyer ti won lo abo da wa ta ma dari lati oku awon ma bi sobi ti ri ah won be ba ni gbo baba ah sa ni pe kawon laji olo awon ta la won lo nu boda brana boda isa boda lu o gbe ni pe won ni ipalaya agbe ni won baba won do hun de won mo bo niyan o ya si e da ku won mu awon boda wa kan ibi ni ba won ni gbase gbase ni won ni go and love them on se kan da boda wa lo lo ya jami al ahwal tul hayati la ba ya won lo pare we le lori ipo ipo to wa di kesi apa yi e wo kan ta mo ya wa so ya go no ipo aya fi fun ki wo si na yan ba won yi ba na yan ba ba ko lugan se yan o lo did you se o dun kan lo ku se yan o lo in the oṣu mẹjọ ẹ yóò fi ṣàìsàn wọn nalu ẹ tẹyàn ọgá wẹẹrẹ náà jàre. ìyá jami alamu ale tola hayati. ẹ mọ ìyá wa ní computer village mo bá gbé wọn tó lè pé o ṣe tọlọ́mọ o gbé tọlọ́mọ o gbé jù sẹ́gbẹ̀ta ọ̀n wá pààrọ̀ wá owó ọ̀n bọ̀ san wá owó òun fìrọ̀lẹ́ wá owó ọ̀n falẹ̀ wá owó ha kí ẹ wá kùnà fẹ́ lò mọ́nú ayé èwo ló fi ṣe tọlọ́mọ èwo ló fi mọ̀ pé ọlọ́mọ bá gan lọ́lọ́mọ torí pé mo rè yẹn mọ̀ fọlọ́mọ lọ́lọ́mọ ẹ̀yà bá gbé pàtó tó ojú kó tó nàfìlà ọ̀nìyàtà ọ̀wá fẹ́ṣibà ìyá àlùwà ọlọ́run yẹn torí tó ń pe ọlọ́run sí ìkọ̀ṣẹ́ ló lè ṣe fún àfọlọ́run ipa bàbá tinubu ní ìsìnkọ̀ká nàìjíríà àfikóse fáwọn ẹbí bàbá tinubu fún ọmọ rẹ àdúrà gidi fún bàbá tinubu wọn fi rí sọgbà pẹlú pírẹsidẹǹtì yìí ni wọn ti kó owó kátà kí bàbá tó lé wọn ti pa ayé nàìjíríà jẹ kí bàbá tinubu tó di pírẹsidẹǹtì wọn ti fọ ogun nàìjíríà wọn ti rún lẹ́sẹ̀ gbogbo kan ló ti bá nàìjíríà kí bàbá tó wá sọ fáwọn ti pírẹsidẹǹtì nígbà ọlọ́run wà bá bàbá ṣe bàbá náà wá ní kálímà kan náà máa pè ọlọ́run fi kálímà ń sàánú bàbá bàbá náà wà náwó sí gbogbo wa ẹ bára balẹ̀ a máa gbé wálẹ̀ kí wọ́n gbé wálẹ̀ náà jẹ. ìyá jami alamu ale tó la haya ti. أين الذي بالأمس كنا نجمع لو كانت الدنيا لشخص واحد ما زال في زيادة مالي. owó oṣiṣẹ́ ò lè lékún mọ́ kó o kójọ kò ní ju tó o kójọ wọn lọ ọwọ́ ẹgbẹ́ tẹ nìkan torí òun ò ní jẹ́ kó tún lọ bù mí mọ́. tọ́mìn amírí sọ tẹ́hátà tùrọ̀ bí ha. ẹ̀wọ̀n iye ọba ti bẹnu òkùtò níṣẹ́ ni wọn ṣàì má jọba má nù lù wọn òun kú táyà ẹlòmíì ti tún jẹ ẹ kí wàá ní báyìí wọn tó ń lò lónìí tó ń súnmọ́ lọ́nà. وهو الذي ساد الورى متكبرا. ايوا يا ولد في دابلي اولم كو ولا سي ورا لي ان ما هو ترى مو سي دادا فوكو واتا وابلي ما تاكي وا سينو وا امين وما نغاوي وما يو ساكا ابون لو سي حاج وما نشي عمره ابون سي امو يما نشي افتار لورو مي èyí ọ̀ sọ pé ọdẹ ni ọlọ́run ó tún máa fẹ ọlọ́run lẹ́kọ́ ọ̀rọ̀ yí ọjọ́ tiẹ̀ ẹ̀mọ́kọ́ mọ́sálásí kò tí ì dẹni ọlọ́run ọ́ máa fẹ ọlọ́run lẹ́kọ́ ọ̀rọ̀ yí ọjọ́ tiẹ̀ àwọn kan bẹ wọn ò lọ mọ́kà wọn ò lọ umura wọn ò kọ́ mọ́sálásí ẹnìkan kò ṣe ìtàrù lọ́dọ̀ wọn wọ́n sì wà ìyẹn náà àgá lè bẹ gbogbo ẹ láti lọdọ wọn òun náà ni iftar báwẹ bá ti bẹrẹ ojúmọ kan iftar kan ojúmọ kan iftar kan yẹs ó sì lọ ayì kọmọ yáyì tọlọ kọmọ yomura tọlọ kọdà yìí tó rán àwọn èèyàn
Don't you bet? You see, my name is not on your camera. My little body, I lay up on what you are. Ever about to get what I know, I will be like in the Shaitan of Rajiv. بسم الله الرحمن الرحيم أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أوكيو أولوليكيو قرآنو بسم الله الرحمن الرحيم دوري فاري أولو راكيني بامبا وبنكاسيتي Kaseti, or don't play Kenekan, our water of play nor Madana, he gives a Quran, he is a was, that was Tokai, he is your badan was your poop from a great order. Ah, your God walk, I was in the morning, we are in my dear home. You walk and walk of home. I'm a billah, he made a shaitan, Rajime, Evan Pali and Adam. Bismillah, Rahman. قل يا أيها الذين آمنوا يا أيها الذين آمنوا الله نمو قوين دو دي قوين بابي كسي ابا قوين يا الله نمو قوين الله نمو قوين يا أيها الذين آمنوا Papa Yelago, a papa Yelago, a little reading for, if you don't be a papa, then even a powder. Yeah, I do a ladina. Ah, man, oh, Nilari, and your Nilari, what was your home? If you say, second, can marry Latin to put out one time, and I'll be better, as you say, and I'll be better, as you say, oh, no, no, my. Elo mi nbe ni meko ni yin tori ko fe ma ta bi yin lo ni computer village nbe meko na wa bi abe kuda lo o wa gbe kan kan o ba we kan ta oju seyin a ba we kan ta oju seyin le be rin la o wa le le je rin la ta ba ti so seyin ta ko sare jade ko ho e o mo ti so yan di were ya ayu alladina amano Awa wo pe ko sentolesi emi Olorun mo ni onilari e ko pe won mo pe ko so Ya ayyuhal ladina amanu Emi ti mo polo mo kan re mi o pa e ko ku dabile Olorun mo kan in ti to se yin pa omo yen dagba bo si wo eni kan bo ba ti bi in si pa bo ba ti bi in si pa o wa so pe ah ara ja try ikule mi ni lani Olorun ni o so pe kan kan If you don't need them, what do you do? Yeah, I do. I love you. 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 I Mama yodun toro ohun la joko yi obi atafa atayin te ko atayin ti se wa si ta men joko fu awon imo olohun yato si pe nta lohun fi juwa lo na ni yen ta le so ba ai mo ye kan lo fi juwa lo awon kan be won gbawe lo ba ara se bawe mo ni sinu lo ni o juwa ki awon Awọn kan bẹ ni se ago bẹ fa ni soju won. In this of every be hello and to ba ti sit ta ti boye kusi ni. Kini e ti wa lo bi ore ni fun e. Ko si ni ti sit si laye. In be bi kan ni se. E re ni ore ronu le ya ti o pere. E re ni o san wo maka ti o lo ni. E pa ta ti ko maka to o nbe ni te. E re ni o da jo yawo to se pele yen ni won se yawo. Ẹ̀rẹ̀ni tó fẹ́ sílé onílùú ti dé òun ti wà táwọn ti pọ̀ rìn tó ọwá fẹ́ wò ẹ̀ fẹ́ ṣe ìjì bàbá ti sílé àwọn ọmọ aláti wà ta òun ṣe ṣé ọlọ́run tó ojú mi jẹ́ àwọn mọ̀lẹ́gà wo pé ojú gbogbo yín bàjẹ́ ní ìlú yìí. Yá ayú alábínà àmàlà. Kélé lè kọrin lọ.
awore tin de won tin nawo lo ti won won wa pe lo pe jade ile we won si ba to do kile kini da bi yagbe kini da mo yagbe lori ohun o lo ni lo baba tin si le nu to won wa nko ni lo pe o bo ju mi je o du ni won ti wo kini da bi yagbe ya ajra alladina amano eya apa wa yin baba wa le ko bi tabule ona wa ni mo pe te ba gbe ni olohun ko kutiba alaykum as-siyam awe de nta yi compulsory dadani e godo gba to ba tin je musu kama كتب على الذين من قبلكم وبنيت باش منسترشن مو يودا كو جيم اما تابا غاوي تان يو سي تو دي ايوا الله ايوا ما هو ايوا هو بي ا تي بي با جي ني با مو تي سان اي جي ري بو يا نو ساري كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم كتب عليكم الصيام كما كتب مسلم الذين من قبلكم Baba ope gidi se na bu ni je o wa ni lari. Tori ka baba mo ke muslimi ni. Iko ta ba to ba fun ta, ta ba da pa ko di o bayi. Ta bu yan ni si. Ti o go wa yan yan pada bayi. O si agba ku ri bu ya jo. Kutiba alaykum as-siyam. Eya ba ya wa le to bi te mo so pe pada mi o po mo Olorun na won. O le o bi mo ni. O bi mo te tele. Oh ma do pa je ba o gbogbo koro si waju ni nu ra padana ati se nzi o ma ja mu o sana si la odu o pe mo si bi eyan be na ko nda mo li je o gboro re ni pere nu ra padana a mo re giri ni atara re be no e ma ba zu e je o si ya inu sari ya ajju alladina amanu awe na ko iwo we igbo o ni pa to kini rin senti o n po keni ti o bi o oko senti o bi o ebo o bu o ku igba yen ni baba to ma start ti e tolo ba da wa laye ni se awon yo a baba ti fada mi de yo so wa le a ma ku e ku ta awe o awa ta ba so ko a so ko awa adugo eni ti o se pe ni ola adugo o se pe ni o wọ́n kọ́kọ́ sọ fún ọ̀rẹ́ torí pé ta ló wọ́n wà wọ́n sọ fún ọ̀rọ́ ọlọ́run lajẹ mo dín ọmọ dáadáa wọ́n ti mọ̀ pé ọmọ yìí fàládùúgbò ni ọmọ máa fọ́gbò àwọn náà sunkún ti ta ẹ bá wá wọlé táwọn ni ọlọ́run àdúgbẹ́ òun wọ́n tún kù wọ́n tún wá dápẹ́ nìkan òjò òjò ti sàlẹ̀ lọ́hùn náà ọlọ́run kọ́ pa òun náà ẹ wò kẹ. Ya ajra alladina amanu Baba gbe yin de ba gbo Olorun Baba gbo Kutiba alaykum as-siyam Asawe Olorun yan fun yin to ba se pe aso ni aya tin ke yin to ba se pe aso ni yo ki gbo koda lere ki sare mo tori pe every year agboro ki kutiba alaykum as-siyam kutiba alaykum as-siyam ọ̀rọ̀ yẹn lásàwẹ̀ ọkọ̀ gba ìyàwó gba lókè pàtókọ̀ bá ti ṣe menstruation ẹjọ́ ma gba ni ẹjọ́ ma dandan ọlọ́run dandan kódà bàbá tó bá kú nínú ramadan bẹ́ẹ̀ ti pé ìlẹ́tẹ̀ bẹ ní banana island jẹ́pẹ̀ ilé tí ń bẹ ní magbedo ẹ kó àwẹ̀ bàbá òun náà kalẹ̀ àwẹ̀ di mẹ́ta làwọn alájì kú láyé ó ku àwẹ̀ ku 27 or 26 ẹ̀sìn àìsàn bàbá ó ku 27 or 26 ọ̀yà isa ìwọlà kọ́ bí wọn òun ti ń tájẹ́ẹ̀tì ọkọ̀ ọ̀nì pé wọ́n ló ń gbé
wobuawe mewa dadani ekpe abuwa pe na ni wo so baba wa kiru wakati maranu mo wule pe lohun kina wa lo maka kina lo se ni umra won gwesi owo ni awon to ran lo maka won gwesi owo ni e o kiru o wa lo maka kina be lo se be olu olu ti befa o wa gbe yin lo maka o wa lo se ri le gbe yin o tun lu ti da o tun lu ife gbe yin olu abeede okunrin ki lo de won si o bi ni o wa do won ta o tun lo bere nkan ti nkan to mu Nigeria e je me ni Allahu Akbar Allah أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون ẹyìn nìkan kẹrin sì kankan gbá ìwé anabi musa òun gbà sí anabi musa òun gbà ìwé ó pé tán ọwọ́ ni kóhun tó lè lọ́pọ́lọ́ òun sọ̀rọ̀ o tí òun kọ́ yẹ kóhun òun pápò ẹnu òun yìí kọ́ mọ́ ọ́nà anabi musa lọ́dọ̀ lọ́dọ̀ pápò lọ́jẹ́ dé mọ̀nájá tí wọ́n gbọ́dọ̀ sọ̀rọ̀ abẹ̀rẹ̀ ti pé ni ọlọ́dún pé فما كتب على الذين من قبلكم لعلكم تتقون ọmọ ya mi gba were dada o le je gba fun emi ati eni laye dada awon kan ni ba wa pari e leyin awon kan la so àwọn kan di ẹ́ńdì tí wọ́n ní wọn ò tún gbára padà náà mọ́ láyé wọ́pù èmi àti ẹ̀ta lọ́wọ́ àmọ̀ èyí tọ́lọ̀ ní kọ́ wà nílẹ̀ táà gbà yìí gbà dáadáa bọ́lọ̀ ń ṣe fẹ́ lè jẹ́ di ẹ́ńdì wọn gbàwẹ̀ wọn gbà ọmọ oníbẹ̀pẹ̀ nídìí ọmọ oníbẹ̀pẹ̀ wà ní ìta àìta bá gbàwẹ̀ tán ò dáràn á nínú ramadan ọmọ ọlọ́mọ ń gbé kiri watermelon ilé kiri ọlọ́run sì bùn láyà ọlọ́run ti bùn ní kẹrin ó sì fọ́n kẹrin òun náà ń kiri lọ ọba dọ́dọ̀ yìí tẹ̀ wá ń gbé ọlọ́run kí ló di yìí nínú ramadan. Ata Ramadan mazraatu ibadi gbogbo àyálẹ̀ wo tán ẹ láwẹ̀ lítẹ̀sí fi ìkúlú bí minalifasadi gbogbo ẹyin ẹlẹyin lẹwo tán ẹ láwẹ nítẹsí fìrí ìkúlú bí minalifasadi gbogbo nọmba àwọn amúdíyàlẹ gbà tán nínú ramadan ẹ láwẹ nítẹsí fìrí ìkúlú bí minalifasadi oyè láìdé ti jẹ oòṣò igi ẹ oúnjẹ lára ti jẹ ọtọọrọ ẹ bẹẹ ni wọn ti palẹ mọ ìyá yín kalẹ lọhùnún kéwu. Níta ti rí rílùkùlù mi mina ìfàsáàdì. Àṣẹ ẹyin kọ̀ǹpútà fi lè jẹ́ pé wá àṣàwẹ̀ tá à ń gbà yìí níta ti rí kó lè bá àfọ ọkàn wa mọ́. Mina ìfàsáàdì. Kó o fi bàjẹ́ sẹ́yìn pé bẹ́ẹ̀ bá rẹ̀ ti ń bọ̀ nígbà a sì ń gbà wò sí wàhálà nàdà mẹ́wàá kájú kọ́dà àwọn tá a ṣe wáàsí tá a bá jẹ sí àmọ́ nìkan jẹ sí àdèdè tá a tó lọ́wọ́ wọn èyí tá a bá rí pé àyà rẹ̀ ọmọ ní wọn bá ti ń bọ̀ pẹ̀lú sálága ni àákẹ́yìn sí wọn pé alájà èló lẹ́wà lẹ́ẹ̀ fún wọn èló lẹ́ẹ̀ fún wọn sẹ́ tọ́rọ́ lọ ń dá kínní elébò pé tó bá fi lè lọ wò yíyù ń lọ bí brain ń débi brain brain yọ sàkúlẹ̀tì ẹ̀ sára ara bíbi tó ń wàdé yọ gbọ̀n torí sẹ́ta ní bọ́bá ṣe láyé nù yọ gbọ̀n ni fọ́ọ̀fọ́ mọ́ọ̀kì mọ́lẹ́kùn ní gbọ́ àbúrò bá ṣe tọ́tẹ̀ lọ́rùn. Lítẹ̀sí ìrìn kùlú
من الفساد awo ya wo wa ni le sumo e wo lohun o je ni ah eyin e wo ta ba gbo je kale fun yan toro ba ni gbo gbo yan lo te wa ji la ro la go meje ti o be se yan in to kan ko ma wo laye o je won la ila e ji mi ni won ba ji ji yin o je won le yan ko ma wo ba ni olohun wa so o lo ba olohun owo to ni nisin so ni dale ola to ni nisin so ni dale oya to lohun ko fun go fun abi to ta nisin so ta dale o bi are leru fadi hukuko qawla wa fi'la iwo to lohun e ya mu wa e pe iwo to lohun ni se ni loro ni e pe wa za gbogbo nọmba àwọn ọmọge rẹ yóò sì blọọkù ẹ yóò blọọkì gbogbo ẹ yẹnyẹ òun yóò sì mọ tóbi ṣe fún wọn 100% 10% bó ti ṣe fún àwọn ọmọge rẹ èyí ṣe rí rẹ dàrú ọwọ akọ nokia techno èyí tó láìkì ibi tó ń mọ tọ́jú ẹ̀ dáadáa iPhone 15. Obìnrin wọn ṣe ìwé ẹ̀mú oníwájú ọ̀nà ìjà ìjà ìjà. Bàbá kò sí bàálà lábí náà ní nǹkan kúlé kan. Sọ́tà ní ìyá rẹ̀ bó ti tọ́jú omi. Ọmọ gidi mẹ́ta tí ìwọlé ojoojúmọ́ lọ ra dátà fún. Ìjọ ra dátà fún àwọn àlàyé. Ìyá tó bí ọmọ ẹlẹ́ ìjọ ra dátà fún wọn. Bàbá rẹ̀ bẹ́ẹ̀ lè jọ tọ́jú wọn ìjọ ra dátà fún wọn. Pàtàkì mẹlẹ́sẹ̀ ti ẹsẹ̀ pé irú ẹ̀ ní mẹlẹ́sẹ̀ àwọn àlàyé. Ẹ bá lónìí ya irú ọ̀sán tó wọ̀ ṣẹ́gun ẹ̀ ní bẹ lára ìyá rẹ̀. Bọ́ ọ̀ bá ti tọ́jú ìyá rẹ̀ ò lè rọ́dọ̀ ọlọ́run dé. Amòyàn gba ìyá wọn, ayàgbẹ́ sí wọn lára, abì sí wọn lá, atọ̀ sí wọn lá. Níbi oṣù mẹ́sàn-án làwọn ìyá yìí fi rù wá káàkiri. Wọ́n ti tọ́ ti tọ́, omi ìjẹ wọn tábà yà àbí bóbì nítorí àwa tá fẹ́ bí. Kí la wá fi fà wọn ìyá wọn lẹ́sàn? Kí la fi fà wọn lẹ́sàn? Yàyà tó kókó. Wọ́n máa dúníyà àbídárí ikọ́ ọmọdé. Ẹ dákun àwọn sábà gbowó wọn sábà ti bí ẹjá wọn mọ. Ọmọ náà bí wàtá kí wọn. You are welcome, sir. Ẹ dákun ẹjẹ́ wọ́n tó gbọ́dọ̀ àdàtọ̀ láti gbowó wọn. Gbogbo wa ìlú ẹ̀ ká nílé ilé ìgbà tí bàbá yìí ní pépó yẹn ní bàbá ìyá ní ẹ̀ ń lé kẹ́ wájú fún ẹ̀ ń lé ẹjọ́ kò. Bàbá ọjà ló dé òun gbogbo agbọ̀dọ̀ dìde ní àti dìde. Wọ́n máa dún ní àbídárí ìkọ́ọ̀mọ́dé. Ẹyin kọ̀mpútà mi lè jẹ́ ẹbí mi gẹ́gẹ́ bá fẹ́ dáhùn yìí kí n tó máa lọ torí ńlọrọrin padà mọ́. Kò sí kankan tí ń dá ayé ìṣe ibi tá a máa gbé bẹ̀ lọ. Wọlé akínà ni máa dá. Ẹ̀rí ikú. Ìyá àti ìfojú àtà. Ojíjì ni ikú wa máa dé, gbogbo wa òjíjì ni ikú wa ò dé. Ìyá àti ìmọ̀ òtúkà yà ó máa. Ikú tiẹ̀ náà ìjọ kan ní òde wa bọ̀. Má bà kí a bá àdàlímọ́ òtún. Bàbá wa kú tán, kí lọ sẹ́kù. Bàbá kí a lè kọ́.
لو ساري هو بيت الوحشاتي ساري كوزي تايسي ساري اري كوزيسي او كم بمبه لو بابا بيتي فوني او انا بو اجوين وان اجوين وان جو كان انتي جاجا توتو يو وان بني فوني ياسيما awa kan be ike eran ni won je olohun ke awon mi nu wa ike eran ni won ma je elomi ma lololo awon elomi si se mi to je won ba gbe lo sari e wo ro ke ti be lo kan to to ni to ni e wo ni won ma ru lo yo kan ran yin deito le wa ha shati o ke na tun lo kan yi awon ni tun ni tun ni ba to je abara wa ko ni won ara wa ti lo abe ri nkan awon ni toni toni gbogbo e ko si tokale atoruru atokupa lila ni beki aye ko buru deito wa hashati eri te ba ko te ba kole e ko sare yi dibe e mo je sare ole ru bayi e gbe sare yi kale emi ma sunu sare tele o mo kole ta mo si gbe ka mi kale sibe ko ti yaadi ni be sare yi ìní máa ń súnbẹ̀ ẹ̀yìn náà ẹ̀kọ́ ẹgbẹ́sà àdé yìí kalẹ̀ ẹ̀kọ́ wá súnbẹ̀ òbí ayá ẹlọ́run ẹgbẹ́ wájú ni ọmọ wáyà ni ó sì sùn rẹ ó ti bí oṣù pé ó sì sùn ọ̀sẹ̀ ẹ̀rọ olébà ọmọdé ọba ti yá ìbẹ̀ náà wọ́n rú ọ lọ mo lè tún sọ bá wọn ọmọ kì í ṣe pé máa kú ẹ bá gbé bàná ẹ gbé lọ ike àwọn ọmọ ẹlànà náà kankan èmi kọ ẹgbẹ́ mi buhari rẹ wọ́n sún ité ẹnìkankan wọ́n bá yí dé ẹkọ́ lé dé ẹgbẹ́ láàrin èyí síbẹ̀ sí ọ̀yí ẹ̀kọ́ lé ilé kọ̀ọ̀hún you can buy food not appetite bẹ́ẹ̀ bọ́ ni o lè ra ẹ̀yẹ kọ̀ọ̀kan appetite o lè ra bẹ́ẹ̀dì kí bẹ́ẹ̀dì gbọ́ngà tó kìíní kó nílé ìwẹ̀ kó ní mátò kó ní gbogbo ẹ̀ o lè ra owó mẹ́bà o lè ra owó kí mo ṣe ọlọ́run aláwọ̀ akíbọ̀rù àwọ̀ akú bá kí ayé kan búrú pé ìtúlẹ̀ wá ṣáà kọ̀ǹpútà fìlèjì tẹ bẹ́ẹ̀ lọ́wọ́ ọ̀dẹ̀rún bá a bá ti wá kúta ọwọ́ kan sàárè ilé ààyùn ilé tẹ́gbọ́n ò ní báyẹn lọ àbúrò ní báyẹn lọ ìyàwó ò ní báyẹn lọ ọkọ ò ní báyẹn lọ ayé dáa àhàkùn lọ́la. yẹ̀kúnmù lè jẹ́ ní ìyá wà fàkìrà. àpòlọ́wọ́ àti tálíkà ajọ́ ń lọ bẹ̀lẹ̀ ni. wọ̀lá hákìmà wọ́lú máa àtẹni wọn dájọ fún joint justice the chief justice of nigeria ẹkùn wọsàrí wọn bá sì ní wọsàrí oní adáná sọ ọ bí tàwọn india kó o jóná sáté yí déyí ọ sàkùn. ṣùgbọ́n yìí tó ń wọ wòlé àríwá ìlàlẹ́ àdí fàájì. ẹ̀yọ́ bàyá ní kọ̀pútà fìlè bàbá wa kú náà tí wọ́n ti wá tán sáwà ti padà sílé níbi àti ìsìnkú náà lẹ tí wọ́n tọ̀ bá kírun ayé rí ọ̀dá ọ̀rọ̀ ayé wá níbi àti ìsìn ọ́ mẹ́lẹ̀ lọ́wọ́ ti gbé kọ́ọ̀lù àlẹ́ ẹ̀lú láìpẹ́ àdúgbò tó lè gbẹ́gẹ́ sa ọ̀sà máa ń lò yẹn ṣáàkì mọ́ tó wà tí wọ́n ti sa ọ̀pẹ́ ìṣìta ẹ̀yìn bá bẹ́ẹ̀ tó ẹwù gan ẹwù yẹ ayé à ń sìnkú tiẹ ẹnìkan sì ń dá láyé ló nígbọ́nà ló dé òun ìtì kí ọmọ ọrùn níjọ wò sí lọ́yà mọ kò sí náà ní yóò rùn ìwọ́ sì fẹ́ lọ sáré. a wọ sáré. sọmọ yìí tó lọ wò láàríwá ìlàlẹ́ àdìsá àdì. abasala òde bàbá tí wàá wọnú sáré ìta ọlọ́wọ́ wà pé ẹ̀yìn màláìkà ẹ̀dá ẹ̀mí rẹ̀ padà sí. wọ̀nyẹ́ sí aláàní ni màláìkà wọ́n bá ti dẹ̀bi ìwà padà sí aláàtán ẹ̀yìn èkó wọ́n dẹ̀bi ìwà padà sí aláàtán yìí ó àmàlẹ́kà òde wọ́n máa bí ìrọ̀ lọ́wọ́. wọ́n yóò ní ìmọ̀ ọ̀hún sí ìrìnmọ́ ọ́mìnú.
ويعذب في نكافهم ثم لباسهم والنشور نجا يوم القيامة إليه هو الله نجوى القيامة وفي الخبر لما وقع أهل النار في النار فجب أجواء دوجوه فجب كم أمانا سينو نتا ووضي لإبليس منبر من النار ثم يقال لإبليس وما صفو سيطاني باي اشهد المنبر يو سيطاني او يكو منبر اكتب لأهل النار اكتب لأهل النار او يكو سيطاني ما صرفا ممانا فيشهد سيطاني او باقو ويقول لأهل النار يا أهل النار فيتوجهون جميعا إليه فيقول يا معشر الكفار والمنافقين ẹni tó ṣe pèsè owó
Tawa wo kini mo na tawa ni ah alaji. Oda duki ebe travel. Ah. E ya se gbe ti mo pe le bi funi o ati o ti e mo ka ko mo wo ka lu ku ni ta fo ni se ni. Awa so gbe. Wo wa wo kini tawa ni ah oda duki ebe travel. Ase e ri gaga. Fariko fini jannati wa fariko fi sa'iri. Apa kan? Omo janna apaka omo na ebo lo wa wa be akasa mu ilori ipo owo re oba wa ki mo si gba bob lago ko bo ti ya du leni bi ti mu mori be ni papo bala o ru ko soro leni o to wa mu Colorado e to fi ni won ni e to wa ni lo ta gba to di outside mo ni ko si school shoes mo to bu yimo na fo die o ni ba mu re pe na die to wa lori table e mo to mo ni en kan to papo ti da si ku Wa ju bayi ma ja ko kalu ku ku wa